ketit of January and Nazum and officially plus one today, Mr. Olamilekan Owolaja. We wish you long life and prosperity. Olamilekan, mo bo yo pole lojo si loni o, ko si ni jase gbeyin fun o lase du awa gbo o. Abosede lo kan si mi loni o, Olamilekan Owolaja baba Daniel le lojo si loni, o wa pe mo ki o wi pe wa shop olopo dun laye o, ninu owo o ibale oko. Olamilekan o, maybe ijebu ile won baba to bi olomo. Ewe so omo ere ni wa omo aduru made aduru mosu padiye je omo diye ba lorokun ara orokun be lara oradi ye omo aladi ye ogugun manga ti feye ye bi awoko ngba ko ngba eyin lo ma re ye ma ro aroko ton eye ti lo o megun opo bara ri o eyin ni ba to ko megun ogun re mi ijebu omo alage mo fu yowo yowo ewo dudu ori oro koro lagbala won ni bo wuje ba weyin re wini bo wuje ba weyin re bo si tu wuje ba fe ni re to ku sodu age mo Olamilekan o ole lodun si loni o alekun ola alekun rete so ki lo mo je ti re o wa ni buri buri bai ku fese ko marayo si le fe gba fun olun gege lagba o lodun mo re wo ojojo ki so bai ku mona je o kuku bai lara o tan ni aiso ni so lojo iku to yo si ni mu olo o ni ri ku omo o be lo si ni ri ku aya ola se edu agunugun iku lewe akalama pe podun je wa po pa wo be lo afori ki jobi o ti so do yi o wa sokolopo lai lagba o lodun mo re.